onion to ma fun odudua onion to ma fun ikokan won onun to ma fun oran miyan onun to ma fun ojaja onion to ma fun olubuse obana olohun to ma fun ajagun onion to ma fun ogboru iyoko adesijo ade baba wa to lo lana onion to ma fun oba kankan to ti fese pa ngba to ba wa yori e na wa ma pare e si ori oni to wa nbe wi pe awon pe baba oni ki gbogbo awon oba to ti lo komo won a kanju pe o pelu iwure ati adura pelu ase to kun leyin igba yen won wa ma gbe awon ori yesin ta yen ba ti lu agogo ngba to ba pe won pe ma fori dolele ma fori ma bori yesi dore le o igba yen na pe gbogbo awon oba to ti lo ton igba yen awon olosirigi won ma ma lu osirigi won ta to ba ti lu ta oloye to gbodo lu oru yen bo se npe awon baba to de lo re awon ori yesi gbodo ma lo si di ogun won ma wa saafin won ma lo di ogun to fi ma pe gbogbo awon oba to ti lo ton ngba ta ba pe won last ton igba elemese ma jade leni na ma lo mu aja ton ma ti bo won ogbodo fowo ra be mi ni mo wa lori ite owo re o nfe ra won ogbodo ra won gbodo le mu ni eleyi ti ogun gan fe gba bo oba koja le bo wa ni olowo o ma sa jade wa pade won o ma jade pe kan wa pade won ton ma mu o de ti bi to ba ti mu ife mo yi pe ko si kini won gbodo won nja won se nkan kan won ma mu layo won de sure pe kini aja yen la ma fi la oju ni role ni role na to ba ti lagun ton ton nbo ni afin everybody wole ta joko na lo pe baba oni jade ni seclusion ni lo fi to wa baba oni ma jade sita lati doctor ti wa nbe won gbodo jeun adura lo gbodo ma gba nbe baba oni ni sha ma ma sure won ma ma gba adura ni ti to fi ma di irole ni ibi ta wa obirin o gbodo debe omo won o gbodo debe awon ati olohun loku tojo ni gbolohun idi niyan ti o ni pressure to fi yato ti gbogbo awon ori ade to ku awon ni aroli odudua awon la re do odua ade are ko de pe meji gbogbo agbaye ele to ti nlo yen o na won nlo are o na nlo ni lu le fe ese ese na so gbogbo awon ti won bo loni awon mo fe ni o awon to bo lati idale nu ati kini nkan to je pe won expect loni to ba wa si bi loni pe won bo wa ri loni kini expectation won ba won bo se ma so ka se pupo se ri awon to n bo leni oda be n pe eyan wa ri ni o odun eyan wa gba wuri atase iroyin o ta fojuba ta ba ti be ogun ta lagun to ni jade enu ase yen lo ma tu ma wure fa awon eyan ni eni ola atojo Monday enu ase yen oni won need ta awon nkan to lukuluku ba de ti enu ara e so o di dandan ko se binu eyan ba se ri lobi e ma yan en to ba finu kan gbadura arere adura en to ba finu gbeji gbadura arere e so ikun o yato wi pe en ba wa to sure are ba se adura opolopo nbo lodun yi lati wa dupe lodo pe nkan ta won toro lesi o awon ri pe ki se ko ta won wa lesi ogun ma nlana ni ogun lana ni
Adé lana fún gbogbo wa atente wa leni omo lana yosin e ni dele ke boku omo e ni dele ke boku aya e se malu lo ma ferin lo sibi to ti ma pade ku e e se yin ko ni tin debi ti ku ti ma pa yin tomo tomo atawa na e se e jo oruko nle ko oloye agba oye yemi ori owo sarun odua ti lu ile ife. I'm going to say, Et c'est comme ça.